ìbòkun làkàyè bọ́ra fi màdìwò sọ̀rọ̀ ó ní mo máa ń ṣe bá ìbá mi lónìí o. bọ́mọ bá fẹ́ kí bàbá rẹ̀ àṣìjúbà o ìbá ilé o. Ọba ilé ìdí ọ̀fẹ́ pé ìwà pẹ̀lú pápẹ́sẹ̀ ìfẹ́ láyé. Bàbá mi wá gbójú gbogbo tí kò wá gbójú gbogbo tí kò ní ṣẹ̀ṣẹ̀ àwọn wá gbójú àwọn àgbàgbà tí a kọ́ dálé lóṣù tó ń tọ́sí tí wọ́n bá ọmọ ogun sọ̀rọ̀. Bàbá mi ló ń pẹ́ lórí oyè àṣẹ o. Ọmọ ogun jẹjẹjẹ ó dà abẹ́rẹ́ jẹjẹ ó ní kò tìǹú lérò máa lẹ́ ní ṣẹ̀ṣẹ̀ àwọn. Ìbà fún làlápá tí o jẹ kábẹ́ òjìlẹ̀ lọ́wọ́ tèmi ìbà fẹ́ lọ́láwù tó dàbí wáyé ìbà aláwù láti fún ọba rẹ̀. Ìbà àwọn tó bí mi nílé èkú mọ́ ní mo máa ṣe bá o. Ìbà tó bí mi nílé èkú mọ́ ní mo máa ṣe bá o. Ìbà fọlọ́kọ tó wà ní wáyé ọba aláwù láti fún ọba rẹ̀. Mo ní mo máa ṣe bá o. Ìbà lọ́wọ́ bá dé sí níjọ́sí títorí àgbàdo sí ojú ti sàlẹ̀ gbọ́dọ̀ rẹ̀ o. Ìbà fáwọn oníwàkàwàkà ìbà kìíní kò ní jà ní níjọ́sí. Ìbà yìí tó fẹnu jà gbàgbà o. Ìbà kìíní yẹn tó dorí kodò tí ó máa ṣòdè ìbò dorí kodò tí ó ṣẹ̀ṣẹ̀ wò. Ìrèlú pẹ̀lú ṣùgbọ́n ilé èdè máa dé sí. Wọn ò kí n rúkú ẹlẹ́nà wálé wọn onígbẹ̀yìn dìgbàdìgbà níṣẹ̀ṣẹ̀. Àyájọ́ ọjọ́ ọdún ìní a máa bá wọn ṣe tẹ̀mí ìtọ́. Inú lérò máa lẹ̀ níṣẹ̀ṣẹ̀ àwọ̀. Inú lérò lóṣù. Ìbòkun làkàyè bọ́ra.